Mo kí ẹ̀yin ọmọ Yorùbá káàkiri gbogbo àgbáyé o, ọ̀dọ̀ dàbí. Mo ní kí n tó fún wa ní fídíò kan sí. Ẹ tó gbà kan sí. Ẹ wo àrùn yìí, kòkòrò ni, infection ni. Ẹlòmíràn máa wò pé làpálàpá ni. Ẹlòmíràn bá torí ọ̀fà ni, ọ̀dà. Iyì yòówù nínú méjèèjì tó bá jẹ́ pé kọ́tọ́ mọ̀ sí nìyẹn. Ọ̀gbọ́, àwọn ẹlòmíràn tún pé wọ́n ní àṣùpàdé ni. Kòkòrò yìí báwo la ṣe tọ́jú ẹ̀? Báwo la ṣe tọ́jú ẹ̀? Ẹ lọ tọ́jú ọ̀rọ̀ ẹnu òpìyè. Ẹ kó sódó. Ẹ gbọ́, ẹ kó sódó. Ata ìjọsì dédé ọwọ́ méjì ẹ dà sí. Ẹ ti dà sí. Ìmí ọjọ́ tá ń pè ní sulfur, ìmí òrùn. Ẹ lè lọ yẹn lọ́tọ̀ kẹdà mọ́. Obì, èyíkéyìí obì, ìbá jẹ́ góró, ìbá jẹ́ àbàtà, iye yòówù ẹ bá rí ẹ kó sí pẹ̀lú ẹ̀rùn àwọ̀nká. Ẹgún gbogbo ẹ̀kọ́ gúdúgúdú. Yàtọ̀ àwọn èèyàn mi ní mọ̀nìgìrì. Wọ́n ní ẹgún gbogbo ẹ̀kọ́ gúdúgúdú. Ẹ ti gun gúdúgúdú. Ọyẹ fọṣẹ kó. Ọṣẹ dúdú ẹ fi kó. Ẹ máa fi ra ojú kòkòrò yìí. Ẹjọ́ kọ́ máa wà mẹ́ gbogbo ìgbà. Bàtà bẹ́ẹ̀ lò láàrin ọjọ́ mẹ́rin. Ó dúpẹ́ fọlọ́run. Yóò kó mẹ́. Yóò yẹ wá o. Òní yẹ ẹ lẹ́. Ìtọ́jú ara ńlá ni ìwé àtìgbò. Ẹ kàn sí wa. Ìbéèrè nípa ìrìn àjò ayé yín. Ẹ kàn sí wa. Èèyàn ni wá o. Àìsàn lọ́hùn o. Ara ń tọ́lọ̀ mọ̀ wá. Òun là ń fún yín yìí o. Ọmọ nọ́mbà yìí ọmọ ọ̀dọ̀. WhatsApp rẹ̀ tó bá pè mí, o lè pè mí WhatsApp rẹ̀. Ẹ má pè mí lórí WhatsApp ti nọ́mbà àbẹ̀nàmọ́ o. Torí WhatsApp ti pọ̀ rẹpẹtẹ. Ṣùgbọ́n ká má bàa máa rojọ́ pé wọ́n dá mi lóhùn. Torí ẹ̀mí ìdínkù sí WhatsApp Nàìjíríà nìkan. Ó sì jẹ́nu. Ọ̀yá, ẹ jẹ́ fún yín nọ́mbà orílẹ̀-èdè Nàìjíríà àti nọ́mbà orílẹ̀-èdè Benin. +234 80 3298 3298 +234 80 3298 3298. Ẹgbẹ́ nọ́mbà Nàìjíríà kan sí +234 81 33 155 111 +234 81 33 155 111. Ẹgbẹ́ ti orílẹ̀-èdè Benin +229 54 65 1928 +229 54 65 1928. Ẹgbẹ́ kan sí +229 54 65 1929. Yẹ́yẹ́ wa kò ní yẹ̀ lẹ́. Wọ́n wà lórílẹ̀-èdè Benin báyìí. Ọ̀tọ̀ bá fẹ́ rí mi, pè mí o. O sì yọjú. Ọṣẹ ẹja òjijì táwọn èèyàn ń béèrè fún wìtìwìtì ọ wà lẹ́. Iṣẹ́ àpòrò ọ̀fà ti mẹ́lẹ̀ olólóríṣi méje ti mẹ́lẹ̀. Àmọ́ aṣínà ọ̀la ọ wà lẹ́. A lè máa polongo rẹ̀ ni. Ẹ má sọ pé wọ́n polówó oògùn fún yín. Ó sì jẹ́nu. Yẹ́yẹ́ wa o. Òní yẹ lẹ́. Ire o. Ire kàbìtì.